Aláyélúwà, ASOTUN ti Isotun. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dòkìní, kàṣà pẹ́ lẹ́nu kọrin kése, kẹ̀sìn ọba jẹ́ kó pẹ́, kára yín lè kókókókó, ọba Akíọlá owó ṣẹ́kù, ẹkú àṣeyẹ òní, ìgbà ọdún ọjọ́ kan ní, ẹkú ọjọ́ ìbí. Bọ́ọ̀bá olúmọ́kọ́jú ilé àgùnlá o. Mo ní bó bá wà rẹ̀ ṣàkójú ilé àgùn tẹ̀tẹ̀. Bọ́ọ̀bá mi, ọ̀jọ̀gbọ́n Akíọlá owó ṣẹ́kù ASOTUN ti Isotun. Mo ní bẹ́ẹ̀ bá ti jí ire inú mi á dùn, ara mi á sì máa yá gá o. Etí yín bá jẹ má máa jaya, ọmọ ló tó pè rí bàbá gangan. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, Olúwadámiláre Emmanuel owó ẹyẹ, alábòjútó gbogbogbò pátápátá pèrègèdè fún ìjọ ológo náà ló gbé mi dóde. Mo ní wọ́n pè mí lórí aago, wọ́n ní hello fún mi akéwì dákun wá bá mi ṣọba mi o. Mo lọ́ba tó máa láhùn ní pẹ̀lẹ́ fáyẹyẹ ọjọ́ ìbí 100 ọdún gan wọ́n mi ṣe lónìí gangan o. Àti fún ayẹyẹ 200 ọdún tí ìlú Isotun ti ń jẹ ọba, wọ́n bá mi kí wọn kú ọdún o, wọ́n bá mi kí wọn fún ayẹyẹ o. Ní kí ẹ mọ sá ni mo gbà á, mo sọ́ di iṣẹ́ mo ní ìrùlẹ́ o. Mo ní wọ́n máa yín ire bí wọ́n gbé bí yín lọ́mọ gangan o. Isotun nílé o. Ẹ̀yin lọ́mọ ASOTUN, ọmọ abíyè òde Ìjẹ̀ṣà Ògbó Òkú, níbi oníméjì bí méjìdínlógún oní mẹ́ta-mẹ́ta-dọ́gbọ̀n, ọmọ olówó òkè gègé ògbóbó òkúnlé, ọmọ arúgbó ògbó pèsè méjì kí wàrà fàyà hàn. Kí ọmọdé Isotun, kí ọmọ iná sí ìyájára ẹṣin, arósọ gorí òkè omi òkun ní Isotun, arìnwòrìnwò gorí òkè omi òkun ní Isotun, ọjọ́ òun abẹ̀bẹ̀ ni wọ́n fi ń gorí òkè ní Isotun, níbi wọ́n gbé bí yín lọ́mọ gangan o. Ọmọ òkun ilé o, ọmọ òkun òde, ọmọ ògìrìgbó, ọmọ ọ̀jálẹ̀kùn, ọmọ agúnṣu láàyè obìnrin gúnyánjẹ o, ọmọ ọ̀bẹ sílẹ̀kùn abíbọ́, ọmọ òrùn gbọ̀nà kejì amúṣuyalé kọ́rẹ́ ni, ọmọ aróògèrè epo dí ìgbìlọ̀kùn Isotun, ọmọ ará tabu epo dí kàrà ìgbẹ́ lóró kí, ọ̀kìkí ṣojú rèé èjọ́bùtú pọnmi, òròkí ṣojú rèé èjọ́bùnú kó sùn, ọ̀dàdá kí orí mi mẹ́ẹ̀kúnlẹ̀ pọnmi, èṣù ọ̀dá wọ̀nrọ̀wọ̀n kí àti adélé owó ṣe é kùn ní Isotun. Ǹlẹ́ ọmọ olóbì kó ṣọwọ́ kòkó kó gbóróde ni, mo ní bẹ́ẹ̀ gangan wọ́n gbé bí yín lọ́mọ gangan ASOTUN ti Isotun. Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ wa gba òyìnbó ríbi ìṣáná, ọmọ oríta dáfìlà òjìbárèdè, àríjẹlẹ́sìn ọmọ àjọgbòdò, ìlọmọ olóra abẹjagbọrọ, ìlọmọ ogun méjèèjì uléré o, ìlọmọ asinimúlẹ́rú gẹ̀rú bẹ́rú bá sálọmọdé ra mi. Ìkárè ìlọmọ máramàrà képe nílẹ́jọ́, ọmọ atẹnilẹ́jọ́ kí ìwọ̀wọ̀ ìdí rẹ̀ má máa gbọ́n ilẹ̀. Ọlá èmi ò jẹ́ yájú sí olówó orí adé, èmi ò jẹ́ yájú sí orí adé o. Mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, ọba má máa pa mí tó rárá, ọba fi lọ́ba pa o. A kì í porí gúnugú kó má kádùn, bẹ́ẹ̀ ni a kì í porí àkàlàmàgbò kó má máa poṣù. Mo ní ọdọọdún láàárọ̀ gbọ́, ọdọọdún láàárọ̀ àwùsá, mo lọ́dọọdún la máa rán mọ́ òbí lórí àtọ̀rọ̀ọdún la máa rí yín o. Kókó lára sálẹ̀, kókó lára yóò máa lè, gíga la bọ́jọ́, gíga la abóṣù, gíga ní tiyín lórúkọ bàbá, iwájú lọ pẹ́ẹ́rì ti rẹ́sí o, iwájú náà lẹ̀ ó máa lọ báyé bá ti ń jayé o.
ọba tó mọ lọ́mọ ládé pẹ́ lórí yín bàtà pẹ́lẹ́sẹ̀ gangan. Mo ní ẹ ò ní kánjú kú ẹ ò ní ṣígbàwò báyé bá ti ń jayé o ẹ ò ní ṣìrìn ayé ò ní yé sí yín lára mo ní ẹ ò ní ìpín ìkìn orúkọ bàbá mi òkè. Mo ní pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ lẹ máa pẹ́ lórí àpèrè àwọn bàbá yín lórúkọ Olúwa. Kókókó lára tá lè kókókó náà lára yóò máa lè àjíǹdàrà máa jẹ́ fún yín lórúkọ bàbá. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ á sì máa bẹ náà wò. Ẹ ò ní ìyàwó èrè ọ̀sán gangan ẹ ní jújú àìrìlù ẹ ní kùgìrì báwọn jújù ẹ̀sìn lórúkọ bàbá ní òkè. Mo ní adé pẹ́ lórí rẹ̀ ọba. Adé pẹ́ lórí rẹ̀ ọba ọba tó mọ Ọlọ́run adé pẹ́ lórí rẹ̀ ọba torí ẹ mọ Jésù adé pẹ́ lórí yín ọba torí ẹ mọ Jésù adé pẹ́ lórí yín ọba adé pẹ́ lórí yín ọba adé pẹ́ lórí yín ọba.